mo ṣe pé ogun. ọmọ orogun ó torí borí gómìnà fùfú àti sẹ̀mó bó ṣe torí bọ́ tàmùlà ló torí bọ́ ti gààrí. owó ìbẹ̀rù jẹ́ ẹni wèrè tí ẹ̀ dá fún gbé. ẹkùn rẹ̀ dàbí ẹ̀rín ọ̀bọ ti invite ẹ sí pati ọtí rí dùnú wọn rí ni. wọ́n kọ́ yín and you are very stupid for doing that. ní ṣojú mi o ní guts láti gbá ọmọ ní etí wọ́n kọ́ ẹ. wọ́n mọ̀ fún ọ yẹn. etí òkìkí ni o sálọ kìkì méjì ni òun náà gbá létí ojú mi sì ṣe wàìwàì. ẹyọ mọ fún ọ dáadáa ẹ mọ fún mi lápàtẹ́sán because I'm doing good for you. kí ló fẹ́ mu ó ní kán fóun ní kò kóńkà mo pe dílà mi wọ́n gbé gbà tí fún èmi gbé kò kì sẹ́nu gàjà ìgbà tí ilé wọ́n ti bá lè wé jẹ́.